أعوذ بالله السميع العليم من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، القائل في كتابه العزيز: ومن آياته أن خلق لكم من أنفسكم أزواجا لتسكنوا إليها وجعل بينكم مودة ورحمة، إن في ذلك لآيات لقوم يتفكرون. نحمده سبحانه وتعالى ونشكره ونؤمن به ونتوكل عليه ونستغفره ونتوب إليه. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا ومولانا محمد عبده ورسوله. اللهم صل وسلم على محمد الذي أرسلت للعالمين بشيرا ونذيرا، وأنزلت عليه الكتاب المبين حجة باقية شامخة إلى يوم الدين. وارض اللهم عن صحابته الأكرمين الذين بلغوا من بعده شريعة القرآن وماه العدل والقسطاس المستقيم، وما تبعهم بإحسان إلى يوم الجزاء. أما بعد، فيا عباد الله، أوصيكم ونفسي بتقوى الله عز وجل طبقا لقوله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتون إلا وأنتم مسلمون. إخوة الإيمان، هذا هو اللقاء الثالث من شهر الله المحرم، وحديثنا اليوم إن شاء الله تعالى يتركز على الحقوق المتبادلة بين الزوجين. إخوة الإسلام، شرع الإسلام الزواج ونظمه، فحدد به العلاقة المشروعة بين الذكر والأنثى، وجعل له حدودا وشروطا تضمن حقوق الطرفين، وسمى بهذه العلاقة لتكون رباطا متينا مبنيا على الديمومة والاستمرار. فلا يكون القصد من الزواج مرحليا أو لحسيا بهدف الاستمتاع وإشباع رغبات، إنما هو بناء الأسرة وتكوين المجتمع وتحديد هويته. وحدد الشرع مفهوم الزواج بقصد المشاركة في تكوين أسرة صالحة ومجتمع سليم. فلا يقتصر مفهوم الزواج في الإسلام على تنافع والاستمتاع والشهوة، إنما يتعدى ذلك للغاية الأسمى ولهدف الأجل، وهو تكوين الأسرة وبناء المجتمع. وباتمام عقد الزواج ترتيب حقوق وواجبات بين الزوجين من حقوق مشتركة بينهما، وحقوق الزوج تجاه زوجته، وحقوق الزوجة تجاه زوجها. والسلام عليكم ورحمة الله وبركاته. Adakwe fun Olorun. Olorun ba ti o tun fi so eso wa to tun da bo re bo wa. Won na ni adakwe fun di asoko ti a wa yi. Ayin Olorun ba na a n gbe ti to bi fun. Ade mo n jeri pe ni ko so Olorun ba mi ti agboro ma Joseph fun afa Olorun ba layi na. Won nikan ni ko lorogun be ni Olorun ba kan. Wọ́n dẹ̀ ń jẹ́rìí pé ní òjíṣẹ́ ńlá Muhammad sallallahu alaihi wasallam. Orísun Ọlọ́run bá ní ṣe, òjíṣẹ́ rẹ̀ ní ṣe. À ń bí ẹni Ọlọ́run, Ọlọ́run bá ṣàlékún ìkẹ́ àti ìgẹ̀ fún ànábì wa Muhammad sallallahu alaihi wasallam. Ẹni tí Ọlọ́run bá rán sí gbogbo ayé pátápátá, kọ́ máa jẹ́ olùfún nírò òdùnnú, kọ́ máa jẹ́ olùkìlọ̀. Ọlọ́run dẹ̀ sọ tíra kan kalẹ̀ fún tí àlàyé inú ẹ̀ tí ó yé ni yékéyéké, tíra náà wà máa ṣẹ́kù títí dijọ́gbìn di àlìkìyámà. Ọlọ́run bá ṣàlékún ìgé àti ìgẹ̀ fáwọn sàábí ànábì wa Muhammad sallallahu alaihi wasallam àtàwọn ará ilé rẹ̀, gbogbo àwọn tí ó máa rìn lójú ọ̀nà tí jọ́ ń gbé dalẹ̀ kíámẹ́. Ẹni kọ̀ọ̀kan àwa náà, Ọlọ́run kò mọ ìyá wa kú ọ̀nà kí Ọlọ́run ọba ẹ̀yìn orísìn Ọlọ́run mọ̀ ń fásikò yìí sọ fún yín àti sọ fún ara mi pé kí á bẹ̀rù Ọlọ́run ní kọ̀kọ̀ ní gbangba, ìjà bẹ̀rù Ọlọ́run ibi téèyàn ti ra àbí téèyàn ti rí ẹ̀jà bẹ̀rù Ọlọ́run ọba. Ká mọ̀ pé Ọlọ́run ọba yìí kì í lé ni kó tó máa mú ni, kò dẹ̀dẹ́ nìkan kágbára rẹ̀ ọmọ ká. Ọlọ́run ni ayọ̀ lẹ́dínà àmọ́nà takùnlá àkọ́tùkọ́tì
wala ta montuna ila wa antum muslimun on mo ko en te gbo olon ba gbo dododo e be ro olon mo se ke be ro re e gbo de gbo ro ku e a fi ke je olugbagbo ododo gbagbo yi o de owo eni kokan wa e be ro olon ba yi o de owo eni kokan wa je ka be ro olon ba na eleyi na ni khutba ile keta ninu odun tuntun ninu osu tuntun osu olon ta npe ni al muharram khutba ile keta lele mi ta wa fe dari oro lo lati ni lo on na ni a fe ye isokola ya a fe ye owo erin orisi awon iwo ni nbe laarin tokotaya ti awujo ti dile islam ba ti lalafia awujo islam wa lalafia awon to le mu lalafia na ni kikaloko mojuse re kikaloko de ma eto e ninu ile ka de ma je ki ojuse yi ki a ma mu se ki kaluko n to ye ko se ninu ile ko mojuto ile oroju yo ri aye ina ni a fe yewo awon fa wa pin si bi ona meta lawon eto yi inu eto eyi ti a koko fe yewo leni won naa na n pe ni alhuququ almutabaddila baina zawjayn yẹn náà ni àwọn ẹ̀tọ́ tó jẹ́ pé àtọkọ àtaya wọ́n jọ máa pààrọ̀ rẹ̀ láàrin ara wọn wọ́n jọ níní ẹ̀rí mutual right láàrin lọ́kọláya àwọn kan wọ́n sọ pé eléyìí ẹ̀tọ́ tọkọ lélẹ́yìí tí ń jẹ́ ojúṣe fún ìyàwó ọ̀tọ̀ làwọn yẹn tí a padà discuss wọn eléyìí ẹ̀tọ́ tìyàwó lélẹ́yìí tí ń jẹ́ ojúṣe fún ọkọ a padà discuss ẹ̀ ṣùgbọ́n lẹ́ni alihukuku almutabadila baina zawjayn àwọn ẹ̀tọ́ tí ọkọ àtaya wọn jọ máa gbà lọ́wọ́ ara wọn tàbí pé àwọn jọ ní ẹ̀tọ́ sí ni eléyìí náà ni àfẹ́yẹ̀wò a wà fi súra ọlọ́run ọba wọlé súra alukurani kẹrì tọ́jú àyà ọlọ́run ẹ̀rí súra tó rom quran chapter 30 verse 21 ọlọ́run wa mini ayatihi ani kọ́lákọ́lákún mini anfusikun aṣọ́wájá ìtàsùkúnú ilẹ̀ waj'ala bainakum mawaddatan wa rahma inna fi dhalika la ayatin liqaumin yatafakkarun olonni inu awon ami won olon tin fagbara olon ba han tin fi titubi olon ba han tin fi jokan so olon ba han ina ni pe ni an khalaqa lakum min anfusikum aswaja ipe olon ba da fun yin min anfusikum àwọn afọ àtúnṣe si, méjì ń sekùn nínú ọ̀ràn yín ó ń jẹyàn bẹ́yìn náà sí ń jẹyàn kì í sàlìjànú lọ́lọ́ndá fún yín gẹ́gẹ́ bí aya gẹ́gẹ́ bí ọkọ bẹ́ẹ̀ náà ni kì í ṣe màláíkà lọ́lọ́ndá fún yín gẹ́gẹ́ bí ọkọ kì í ṣe ẹ̀dá míì tó yàtọ̀ sí èèyàn èèyàn bíi tí yín lọ́lọ́ndá ìtumọ̀ mí ní àǹfọ̀ sekùn nìyẹn àṣìwájá ọ̀dà ọkọ fún yín ọ̀dà aya fún yín àwọn aya yìí lè tásùkúnú ilé ya kẹlẹ bá a máa sinmi sọdọ rẹ ẹrí kẹlẹ máa gbé lọdọ rẹ àwọn afá pé ní àrọ àtún nàfṣìyà kẹlẹ fi ọkàn balẹ sọdọ rẹ ẹrí tí a bá tó lọkọ tí ò lọkọ àbó tó láyà tí ò láyà ẹ máa rí àìbalẹ ọkàn lójú ẹ kò ní sí dùnú tó pé àwọn afá sọ pé ìtàsùkúnú ilẹ ọjà alábẹ iná kún mọ wa dátàn wa rahma ó lóun ọlọ́run ọba òun á fi ìfẹ́ òun fi sáàrin yín òun fi àánú òun ọlọ́run òun fi sáàrin yín inna fi dhalik ọlọ́run ní ń bẹ lára ilé yìí làhàyàtì lèkọ́ omi yàtọ̀fàkàrò àmì pé ọlọ́run ọba lọ́lọ́run ọ̀kan ṣoṣo lọ́lọ́run àmì rẹ̀ ń bẹ ńbẹ fáwọn tí bá máa ń ronú eléyìí náà ni àyà tí àfiwọlé láti ṣàlàyé ní tá a fẹ́ sọ yìí náà ẹ̀yẹ orísun ọlọ́run èèyàn ọmọ ìyanu ẹ̀sìn islam ọlọ́run ọba ó ṣe ìgbéyàwó ó ṣe lófin nínú ẹ̀sìn àwọn mùsùlùmí nínú sẹ̀ríà ìsìláàmù ni zawájú wà kò sí fíkì ìsìláàmù tẹ máa dé tẹ̀ ní rí báàbù zawáj báàbù níkà tẹ̀ ní rí mbẹ́ kí ló fà tó lọ́n fi ṣe bẹ́ẹ̀ ọlọ́run fẹ́ kí ohun tá à ń pè ní alàákọ̀tù àlùmọ̀ṣòro àbẹ́yìn náà zákàrọ̀ àlùmọ̀ṣà ìjọba ara ẹni ṣe papọ̀ léyìí tí
ọjẹ lẹgàwà tí ìsìláàmù faramọ tí òfin ìsìláàmù faramọ kọmọ wà láàrin akọ àti abo. Ọlọ́run bá wá gbé àwọn anu àlàkánkálẹ̀ àtàwọn mọ́jẹ̀mú tí ó máa jẹ́ tí wọ́n jọ máa fi bára wọn lò láàrin ara wọn pẹ̀lú ìfẹ́ àti àánú ẹ̀rí kó jẹ́ pé ni tí wọ́n fi lè bára wọn pẹ́ tí ò ní fi sígbọ́nmi sí omi òtó. Nínú ẹ̀sìn àwa mùsùlùmí òdodo ìgbéyàwó yìí sọ pé kì í ṣe temporary ẹ jẹ́ ara bára ẹni ṣe díẹ̀ bígbà tí ẹranko bára wọn lò pọ̀ tán tún yára wọn bẹ́ẹ̀ kọ́ tó pọ́wọ́ táwọn míì fi mú ìgbéyàwó lé ní nìyẹn. Ọkùnrin míì ń bẹ ó ń pààrọ̀ ìyàwó bẹ ní ń pààrọ̀ aṣọ ni wọ́n ń pa àwọn yẹn ní àlùmọ̀tàṣà wikún àǹtá kan máa ń tọ obìnrin wò ó ti tọ́ ilé yìí wá ó tún àdánù ó tún retí omi bígbà tí yàn kàn lo àṣà aṣọ tí mo yá ó ti gbó jẹ́ mú mi jàre. Bẹ́ẹ̀ ni wọ́n sọ obìnrin dà lẹ́nì kankan máa tọ́ ilé kan máa tọ́ ilé kan máa tọ́ ilé yìí wò bẹ́ẹ̀ náà láróbìnrin míì náà bí wọ́n ṣe ń ṣẹnu tó ń náà ń pààrọ̀ aṣọ ọkọ bẹ́ẹ̀ ni ń pààrọ̀ aṣọ. Ìgbéyàwó ò rí bẹ́yẹn inú ẹ̀sìn àwa mùsùlùmí òdodo kájọ bára wa gbé pẹ́pẹ́pẹ́pẹ́ kọ́ pé ikú ló máa yà wá ẹ̀rí kí wọ́n ló máa ń fà iná ni kí kálukú ọmọ ẹ̀tọ́ ẹ̀. Bákan náà ìgbéyàwó nínú ẹ̀sìn àwa mùsùlùmí òdodo ó ní àwọn àfisùn àsunta tó nípa wọ́n ní ìnáma huwa bíi náàwó lè ọ̀sọ̀rọ̀ afẹ́ ma ẹbí wàtẹ̀kíwé iná lè mú sàmà látara bẹ́ẹ̀ afẹ́ gbé àwùjọ rere kalẹ̀ ẹ̀rí nítorí pé ní ẹbí rere ló máa ń gbé àwùjọ rere kalẹ̀ tẹ bá rí àwùjọ kan tí àwọn dìgbòlógí wà ńbẹ̀ àwọn kájánilọ́wọ́ kájábáàgì lápá kájá lọ́wọ́ ẹni kádánilọ́nà tán bá wà láwùjọ yẹn púpọ̀ jù ẹ lọ wo irú àwọn mọ̀lẹ́bí wo lọ́wọ́ láwùjọ yẹn táwọn ẹbí rere bá ti wà láwùjọ kan àwùjọ náà lálàáfíà torí ẹ islam ó tágẹ́ẹ̀tì pé kí a mọ àwùjọ tó lálàáfíà so ní sókí a mọ̀ a máa mú àwọn kí ni àwọn ẹ̀tọ́ tó jẹ́ pé ọkọláya wọn jọ máa fúnra wọn a mọ̀ mú wa ní sókísókí. Alákọ̀ọ́kọ́ hákò sìmtá kí la ṣàwùjẹ́ ìnìbìlì áàkàr wà ìṣọ́ni nínú ẹni ẹ̀tọ́ kájọ gbádùn ara ẹni ká ṣeré lọ́kọláya tí máa dọmọ láàrin ara wa ẹ̀tọ́ àwa méjèèjì ni. Ọkọ ọgbọ́rọ̀ fi ẹ̀tọ́ ìdùn ìyàwó ẹ̀ ìyàwó ọgbọ́rọ̀ fi ẹ̀tọ́ ìdùn ọkọ rẹ̀ nínú àgbọ́yé ẹ̀sìn àwa mùsùlùmí òdodo kájọ gbádùn ara ẹni nínú ẹ̀tọ́ ta gbọ́dọ̀ máa fún ara wa ni. Tabá wo ọ̀pọ̀lọpọ̀ ilé léni ńgbà mí ń bẹ ọkọ máa fi ẹ̀tọ́ ìdùn ìyàwó ẹ̀ ńgbà mí ń bẹ ìyàwó máa fi ẹ̀tọ́ ìdùn ọkọ rẹ̀ gbogbo ilé tó bá rí bẹ́yẹn ká mọ̀ pé ni a rẹpírẹsẹ́ǹtì ìdílé ìsìláàmù nínú ìdílé ìsìláàmù àtọkọ àtìyàwó nínú ìdí tá a fi fẹ́ra wa náà nìyẹn a kì í fi ẹ̀tọ́ yìí dunra ẹni nínú tí máa ń jẹ́ kí ìfẹ́ àti adùn ìdùnnú àtayọ̀ kọ́ máa gbèrú nínú ilé náà ni pé ní ẹ̀kọ́ kájọ gbádùn ara ẹni yẹn tó ṣe pé ní náà ni ó ran àwa méjì lọ́wọ́ láti dáàbò bo abẹ́ wa gẹ́gẹ́ bí ọlọ́run bá wá sí pọ̀ wá láṣẹ ọ̀pọ̀ ọkùnrin láṣẹ nínú súrátù núr àyà bí àyà 30-31 bó ṣe ń pọ̀ ọkùnrin láṣẹ pé kó sọ abẹ́ rẹ̀ bẹ́ẹ̀ náà ló ń pa obìnrin náà láṣẹ kó sọ abẹ́ rẹ̀ kọ́ rẹ̀ ojú ẹ̀ ń lẹ̀ kọ́ dẹ̀ sọ abẹ́ rẹ̀ òfin ọlọ́run báyìí n tí ó wá jẹ́ ká lè rí mú ṣe náà ni pé ọkọ àtaya kó má fi ẹ̀tọ́ ká gbádùn ara ẹni yìí kó má fi dunra wọn ìyẹn jẹ́ kan. Ẹlẹ́ẹ̀kejì ni húṣùnlẹ̀ mọ̀-án-ṣàrọ̀ wọn náà wá ní ká wá bára ẹni lò dáadáa ká fìfẹ́ bára wa lò ká fìjọmọlúàbí bára wa lò ká farisìkí bára wa lò níbàálò dáadáa àjọ ní ẹ̀tọ́ yẹn ni kájọ máa sàánú ara wa ẹ̀rí ọlọ́run bá ń sọ nínú súrátù àl-baqarah Quran chapter 2 verse 9 ọlọ́run ní ashiruhunna bil ma'ruf àwọn obìnrin yìí ẹ bá wọn lò dáadáa
Emma bawo ni ba lo eru eri Emma bawo ni ba lo omo odo oni fa yin karihtu mu unna te ba te korira won boye korira wa kan lara won Allah ni fa'aza an takrahu shay'a fa'aza an takrahu shay'an wa yaj'al Allah fihi khayran katira ngba mi nbe korira nkan nte nkorira yen ori opo nbe fun yin repete so olorun fe ka bara wa lo dada anabi wa muhammad sallallahu alaihi wasallam wan so lo juko koro kan len to fira re le gege bi akoju rere fun awon oko rere on khairukum li ahlihi khairukum li ahlihi o len to lo re junun yin wana len to lo re ju fun awon malebi e wana khairukum li ahli o le min mo lo re ju junyin lo latara is lo re fun ebi mi ise dada fun ebi mi fun dile gbogbo dile islam kan lo wo dile anabi wa muhammad sallallahu alaihi wasallam ngbọn to fe je oko rere ko fi anabi wa muhammad se role model eleketa ihtiramu kulli minhuma lil akhar wa li abawai ina ni kajo ma para wale kajo ma respect ara wa mutual respect bakana ebi awa mejeji ebi oko ki awo pon awon ebi oko re le koko pon awon ebi yawo ele tan ba tin se le ife o ma gberu laarin won awon ebi kini keji na won ni korira odi keji ti yawo ba bo wa awon ebi oko re awon ebi oko yin o ni feran yawo e boko na ba be ti o ba bo wo awon ebi yawo e awon ebi yawo re won korira re ni fun de le ka ma bo wo ara wa ka de ma bo wo awon ebi ara wa mutual right ni elekerin nani ina al inayat bil awlad wa tarbiyatihim bima yakful tanshi'atihim tanshi'atan salima bakana wana kawa jo moju to omo tito obirin kan o le da omo to okunrin kan na o le da omo to a jo moju to ni eleyina oje okan ninu into pa wa po to je pe a jo moju to omo ni eri ka ma wo awon to pe single parent lo nto won yo ni abuje nje ku kan lara fun dele ati ya ati baba la ajo tomo a de jo nini so bo ma se nje omo fun ya e be na lo nje omo fun baba re ele karun ninu en to da wa po ni eto nan akuta oris tawris kulli tarfin lil akhar bọ́lọ̀ ń bá kàkọ́ lẹ̀ pé kíkú ọya fún kinní kejì wa bọ́kọ́ sí gbọ́dọ̀ bó sì lẹ́tọ̀ọ́ àti jẹ ogún nínú ogún ìyàwó ẹ̀ bẹ́ẹ̀ náà ni ìyàwó náà lẹ́tọ̀ọ́ láti jẹ nínú ogún ọkọ rẹ̀ eléyìí ló jẹ́ ká yàtọ̀ sí àwọn ìgbà ìmọ̀ kan tó ti ré kọjá tó pé ní obìnrin di àpínmọ́ ogún wọ́n sọ obìnrin di kọmọdítì tí wọ́n máa pín mọ́ ogún islam ò rí bẹ́ẹ̀ aye hani suratul nisa quran chapter 4 verse 12 ki alo wo bọlọn ba si se alaye eleyi fun adada nipa pe atoko ataya ina ni ajo ni eto ta ba ku ka je ninu ogun ara wa kora fraction bo kini oko ni leto tomo ba nbe laarin won tomo mo ba ni bisi laarin won ko lo ni leto aya ko ni leto laarin oko ataya ti omo ba wa to mo ba si kini fraction yen ti ayogba ugbe lo nse la inu suratul nisa quran chapter 4 verse 12 ki alowo arin ye leyin ye hurimatul musaharo iselewo awon ti ma tin je matimati nu ana pa agbodo fe eleyin yen na pe ni hurimatul musaharo baba ti fe aya aye tun fe ya re ma omo ya re a tun gboro fe le kan na ka kojo ba kan na omo tun gan ba ti tun bi ma sibi kan to ti dagba a tun gboro la fe fe yen na pe ni hurumatu almusahara islam se kini inu eto ni so bi
ìyàwó ò sì gbọdọ̀ fẹ́ àwọn direct immediate parents or sisters fún tọ́jẹ́ tí ìyàwó ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ìyàwó náà gbọdọ̀ fẹ́ ti ọkọ̀ náà. Ilé ẹ̀tọ́ àwọn méjì ní kájọ kó máa jẹ́ wọ̀ fún apá. Ṣé eléyìí lọ jẹ́ direct parent fún ọkọ, fún aya, àbí àwọn tọ́jẹ́ bí àbúrò, immediate, biological, àgbọ̀dọ̀ fẹ́ ra ẹni. Ìyẹn náà ń pè ní horimatu almusohara. Àlàyé eléyìí ń bẹ ní Alukur'an kẹrin. Súrọ́tù Nísà, àyà 22-23. Kí a lọ yẹ eléyìí náà wò. Àwọn obìnrin tá a gbọdọ̀ fẹ́ látara pé wọ́n ti ń jẹ́ àna wa. Àwọn ọkùnrin tá a gbọdọ̀ fẹ́ látara pé ní àtijọ́ díẹ̀ bí àtijọ́ ń jẹ́ àna. Eléyìí jẹ́ kan. Nínú kútúbà wa yìí, èyí ti ń jẹ́ àlẹ́ kútúbà tó sáàníà tá a sáré yẹ wò láàrin ìṣẹ́jú díẹ̀. Òun náà ni àwa máa ń yẹ International Day nínú UN. Ní ọ̀la tó jẹ́ ọjọ́ Saturday tí ń ṣe September 5, òun náà pè ní International Day of Charity. Ọjọ́ tí àgbáńlá ayé yàn kalẹ̀ tí wọ́n yàn láàyò pé yóò máa jẹ́ títí kátọ́rẹ àánú. Ìtọ́rẹ àánú wá ní ọjọ́ nǹkan tí ó ṣe pàtàkì nínú ẹ̀sìn àwọn Mùsùlùmí òdodo tá a gbọ́dọ̀ yẹ̀ wò. Ìyẹn là ń pè ní sọ́dákọ̀ tó ń tàtọ́ wò. Ẹ̀rí ìtọ́rẹ àánú ìyẹn ni voluntary charity. Náà ọlọ́run bá ń bá wa sọ̀rọ̀ ní Alukur'an kẹrin Súrọ́tù Tọ́bà àyà 103. Ọlọ́run ní húsùmí ni àmúwálìhìn sọ̀dàkọ́tà tutọ̀ hírohun wàtúzàkí ìmbìà. Mú nínú dúkìá wọn mú sọ́dákọ̀ ńbẹ tó fi ṣàfọ̀mọ́ ẹ̀mí wọn, tó fi dáàbò bo ẹ̀mí wọn, tí ó fi mọ́ kangákangá tó fọ̀. So àwa fẹ́ wo àwọn àǹfààní sọ́dákọ̀ tá a sọ yìí. Alákọ̀ọ́kọ́ ni tẹ̀tíhírù lìnọ́ọ̀sì. Ó máa ń ṣàfọ̀mọ́ ẹ̀mí. Àǹfààní àkọ́kọ́ nìyẹn ní ìtì ìsìláàmù kọ́ wa. Àǹfààní ẹlẹ́ẹ̀kejì alìkìtìdáàbò bi sayyidina Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀rí ọjọ́ ìkọ́sí ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nínú ìwà ànábì ni pé ní ànábì wa jawádò ni kẹ̀rímù ni tọrẹtọrẹ ni ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ó dẹ̀ ń kọ́ àwọn sọ̀hábà rẹ̀ náà pé kán máa ṣe kí ni kán máa tọrẹ. Ẹ̀rí ó ń sọ fún Bilal ó ní anfik Bilal wàlá taksha minzil arshi ikilala. Ó ní rẹ̀ Bilal máa ná tọ́lọ̀ fún ẹ kódà má bẹ́ẹ̀ ru òsì torí pé ọlọ́run ọba ọba ọlọ́rọ̀ ni. So fún délé lẹ́yìn ẹ ìmá tọrẹ àánú yúkúlifù láhù lọ́hù tààlà mà àǹfàkọ̀ tí wọn bá ń tọrẹ ọlọ́run ọba yóò máa tún máa rọ́pò ọwọ́ fún ọ ni. Nígbà tí ń tọrẹ bẹ́ẹ̀ náà lọ́lọ́run bọ̀ máa pààrọ̀ fún. Ilé ìsọ̀lé fún wa náà Alukur'an kẹrin Súrọ́tù Sábà àyà 39. Ẹni kúl iná rọ́bì yásùtù rísíkọ̀ lìmọ̀ ìyàṣá òmìnira ìbáàdí. Sọ pé ọlọ́run bá mi ó máa ń tẹ àríṣì kí ẹlẹ́fọn tó bá wù nínú àwọn irúsìn rẹ̀ ni òyà kedere dáhùn. A dẹ̀ díwọ̀n tẹlòmíì wà máa àǹfà tún mi ṣe é. Gbogbo tẹ́ bá ti wá ná fún ọlọ́run ọba fọwọ́ yóò kò lè fòhò. Ọlọ́run bá tún pààrọ̀ rẹ̀ ni. Ìwọ̀ náà fọlọ́run bá rí kọ́mọ́ pààrọ̀ rẹ̀ wọ́n wà ká ìrọ̀rọ̀ ọ̀sìn kí ni. Ọlọ́run bá náà ló lóore jù lẹ́ni tó máa ń pèsè fún ẹ̀rú ẹ̀. Lẹ́yìn ẹ ìmá tọrẹ àánú yìí tẹ̀tíhírò lè máa lè mi lágùtì lè báyìí. Ó máa ń ṣàfọ̀mọ́ owó kù ó ń bi àwọn kùdẹ̀kudẹ tó lè wà nínú òwò tí yàn bá ń ṣe. Ẹ̀rín ó ṣe pàtàkì kí amójútó eléyìí káwọn yìí pé ní ìmá ná nínú arísìkí yẹn kùdẹ̀kudẹ díẹ̀ tó bá tiẹ̀ kù tí yàn mọ̀ nínú arísìkí yẹn ni ọlọ́mọ fi ń fọ àfọ̀mọ́ rẹ̀ ni. Lẹ́yìn tàṣílò lè àṣànáàtì wà tàkfírì zunob ìmá tọrẹ àánú ó máa ń jẹ́ kíyàn níláadá tó pọ̀ ó dẹ̀ máa ń pa ẹ̀sẹ̀ rẹ. Wọ́n ṣe ọlọ́run bá ní màtàsọ́dà kọ̀bì adìlẹ̀ támọ̀rọ́ mi kásìbì ńtọ́ yìbì ẹni tí ó bá tọ rẹ tí ó kọ́ra kọ́ máa ju dàbídùn lọ nínú àṣìkì tó mọ́ ẹnìfàlà yákìbalò lọ́hùn ìlà tọ́ yìbì kò sí tọ́lọ́run fẹ́ gbà lọ́wọ́ ẹni ju tó mọ́ lọ fàìnàlá àyàtakọ̀ bàlá húmọ́ bìyẹ̀mí ni ọlọ́run bá gbà ẹni ó ní yóò fọwọ́ ọ̀tún ẹ̀ gbà báyìí. Súnmọ́ yọ̀rọ̀ bí àlè sọ̀rọ̀ ibi
yo atun ma je kowo yan ma gberu fun eni to ni kamo yorobi adukun faluwahu ba na se ma ngbe nkan ta fe kohu yen be lohun se ma ngba eni gbin ntiyan ba tiyan ba na suju ona re atata ko na misla jabal ti arisi ki yo fi dabi oke fun de le tiyan ba fe kowo won pare to je olowo ogun to le lo na ni komo no yen suju ona olohun komo fi se anu komo fi se ntolohun ba fe bakana intifaul muslim bi sadaqatihi aljariya ba'da almut bakana muslim to ba ku awon sara kan be tan pe ni continuous charity won pe ni endowment na al waqf ti an ba na wo esi be yen to fi ri nkan kan male ti awon yen wa nja anfani ne leyin ku re bi yen ba ku yen o ku ise rere o si tun ma lo ti o ma gbalada ti o ma gbalada ti o ma gbalada ka gbiyanju lati pe kini mo fe fi le ti o ma je sadaqa tun jariya ti mo je continuous charity talking about it si laye ma awon ma ma je anfani lonu sare yo wa da wen ko mo tun wa laye le ni tin si se re je agun yanju anabi wa muhammad sallallahu alaihi wasallam oni ali oni iza mata al insanu qata an wa amaluhu illa min salasa on to ma de ni ba ku gbogbo se re re olorun ti da duro ni afin kan meta kan ni o ma lo gbere illa min sadaqatin jariya ti an ba si sara kan to pe sara yen esan re sara anfani re nlo ma anfani re se nlo yen wo wa no sare ise re to se awon to wa laye won si nja anfani e lado ma be be ni po wa laye o tun si seyin na ni awon ilimi yuntafa bi aben to je oni mima tawon yen wa san anfani ma re leyin gba to won si laye ma awo waladin salihin yad'u lahu aben to fo ma re le to ma yen sa dua fun so ka wo anfani ka ma tori anu elekeje asodako sababu fi siyadatil mal wa ma'i sara sise iman so kun fa ki owo ma le kun si ni kode ma gberu si ni olorun ba on ba wa soro pe ni oni wa ista'azana rabbukum la in shakartum la asidannakum wa la in kafartum in azabi la shadid olorun ba yin o kede pe ni eyan me de ni o te ba tin dupe ma ma salekun dada yin ni o wala in kafaru tba ya la muore inna sabila sadid yemi olorun ba so kin o tobi fun dele odo we mi ati eyin je ka gbianju lati ma tori anu alama la tadala na fi maqamina aza sambani la ghafarta wala amma illa farajta wala dayna illa qadaita wala marida illa shafaita wala mubtala illa afaita wala fasada illa aslata wala dalla illa hadaita wala bagia illa qatata wala mujahidan fi sabilika illa nasarta wala aduwa illa khazabta wala asira illa yasarta wala maita illa ra'imta wala hajata min yawaji dunia wala akhila iya laka rida wala na fiha salahu illa anta na ala qadaihi ya biramatika ya arhamar rahimina ya ayu ya qayyuma lahum akfiri lana wal walidaina wal mu'min wal mu'minat wal muslimin wal muslimat al ayamin wal amwat wa sallallahu ala sayyidina muhammad wa ala alihi wa sahbihi wa sallim taslima wa assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.